ká dúpẹ́ sí, mo fẹ́ ká yìn, mo fẹ́ ká gbé ohùn wa sókè, ká gbé ohùn wa sókè láti dúpẹ́ sí Ọlọ́run, láti júbà Olúwa ṣeun dáadáa fún wa, àánú rẹ̀ ó dúró láéláé níbi gbogbo tó bá wà. Ìwọ náà fi àkókò ilẹ̀ fún ìgbà ilẹ̀ láti júbà Ọlọ́run, láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ẹlẹ́dàá wa wípé ó ṣe lóòótọ́, ó ṣeun lọ́pọ̀lọpọ̀, ó ṣeun fún, ó ṣe dáadáa, ó ṣe wá dáadáa bí àmọ́ tó tọ́ ni. Mo fẹ́ ká júbà rẹ̀, ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ pe orúkọ Jésù, ẹ pe orúkọ Jésù dáadáa láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run ó ṣe, Ọlọ́run bàbá mi, Ọlọ́run Ẹlẹ́dàá mi, Ọlọ́run rọ̀ọ́ mi, ó mà ṣe o, ó ṣe o, ó ṣe fún àlàáfíà àgọ́ ara mi o, ó ṣe o fún ìpèsè lójoojúmọ́, ó ṣe, ó ń pèsè fún mi, ó ń pèsè fún aya, ó ń pèsè fọ́kọ, ó ń pèsè fún bàbá, ó ń pèsè fún màmá, ó ń pèsè fún àwọn ọmọ. Ó dá wa dá ìrìn àjò ayé wa, ó dá wa dá gbogbo ohun tí à ń là kọjá o. Ìwọ lọba tó ń pèsè fún wa, ìwọ ló ń gbà wá lọ́wọ́ ewu, ìwọ ló ń gbà wá lọ́wọ́ ibi. Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe. Ó yá ẹ jẹ́ á gbé wọn pẹ́ yẹn sókè dáadáa. Ọlọ́run ó ṣe àyìn ọ́, Ọlọ́run ó ṣe àyìn ọ́, á gbé ọ̀gá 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 àyìn ọ́. Ó ṣeun lọ́pọ̀lọpọ̀, ọba tó gbà wá lọ́wọ́ ọ̀tá, ọba tó baṣẹ́ ọ̀tá jẹ́, tó paṣẹ́ òkùnkùn run. Ọlọ́run ó ṣe tinútinú wa, tọkàntọkàn wa la fi dúpẹ́. A dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá o, Ẹlẹ́dàá wa ni ọ́, Ọlọ́run ni ọ́, bàbá ni ọ́. Ó ṣeun, ó ṣeun, ó ṣeun. Wọ ọba tó jẹ́ ká sọnù nínú ayé, ó jẹ́ ká ṣubú dànù, ó jẹ́ ká báyé lọ, ó jẹ́ kí ìmọ̀ ọ̀tá ó ṣe mọ́ wa lára, ó jẹ́ kí ìmọ̀ òkùnkùn ṣe mọ́ wa lára. Ọlọ́run ó ṣe, ìwọ ligi lẹ́yìn ọgbà wa, ìwọ ló mú ìlà wa dúró. Ọlọ́run ó ṣe, ìwọ la rí o, àárí ẹnì kankan, ìwọ la rí ní gúúsù, ìwọ la rí ní àríwá, ìwọ la rí ní ìwọ̀ oòrùn, ìwọ la rí ní ìlà oòrùn. Ọlọ́run ó ṣeun, Ọlọ́run ó ṣe, ìwọ ló mú kí ìlà wa dúró. Ọlọ́run ó ṣeun. Ìwé mọ́ sọ pé okùn títà bọ́ sí ọ̀dọ̀ mi níbi tó sì wọ̀, lótìtọ́ ni mo ní ogún rere. Ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ó ṣeun, Ọlọ́run ó ṣeun. Ó ṣe bàbá, ó ṣe ọmọ, ó ṣe ẹ̀mí mímọ́, ó ṣe bàbá, ó ṣe ọmọ, ó ṣe ẹ̀mí mímọ́. Ẹ ká gbé ohùn ọpẹ́ sókè dáadáa, ká yin Ọlọ́run fún gbogbo oore tó ti ń ṣe fún wa látìgbà tí ọdún yìí ti bẹ̀rẹ̀ o. Oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, oṣù karùn-ún, oṣù kẹfà la wà nínú rẹ̀ yìí, oṣù kẹfà rèé o. Ọlọ́run ṣe dáadáa fún wa, òdodo rẹ̀ ò ní pẹ̀kun, ó dúró láéláé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run àánú, Ọlọ́run ìyọ́nú, Ọlọ́run tó ń ṣètọ́jú wa. Ó ṣeun, ó ṣeun, ó ń yọ́nú sí wa, ó ń ṣàánú fún wa, ó ń dáríjì wa, ó sàmì ẹ̀ṣẹ̀. Ìwé mọ́ sọ pé tí a bá ń sàmì ẹ̀ṣẹ̀, ta ló lè dúró? Kò sẹ́ni lè dúró, kò sẹ́ni lè dúró, torí nínú ẹ̀ṣẹ̀, inú ẹ̀ṣẹ̀ láti gba gbogbo àlà bọ́ sínú òdodo Ọlọ́run. Ọlọ́run á gbé ọ̀gá yìn ọ́, ìwọ tó gbà wá lọ́wọ́ ìsìnrú nínú ẹ̀ṣẹ̀, ìsìnrú sí ọ̀tá, ó gbà wá lọ́wọ́ ìgbèkùn ọ̀tá. Ọlọ́run ó ṣeun, ó ṣeun, ó ṣeun. Ìwọ tó fún wa ní ìyè àìnípẹ̀kun, tó fún wa ní ìyè titun láti gbé ayé titun gẹ́gẹ́ bí ẹ̀dá titun nínú rẹ. Ọlọ́run ó ṣeun, á gbé ọ̀gá ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ ká gbàdúrà kan ṣoṣo sí ká tó bọ́ sínú ọ̀rọ̀ Ọlọ́run. Mo fẹ́ ká sọ fún Ọlọ́run pé kí ọ̀rọ̀ Ọlọ́run ó tún wa ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run ní agbára gidigidi gan. Gbogbo ohun tí à ń ṣe nínú ìjọba Ọlọ́run nípa ọ̀rọ̀ Ọlọ́run ni. Kò sí ohun tí a lè ṣe láì sí ọ̀rọ̀ Ọlọ́run. Kò sí ohun tí a lè mọ̀ láì jẹ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Kò sí ẹni tí à ń pè lẹ́ni ẹ̀mí láì ṣe nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ló jẹ́ ká dá Ọlọ́run mọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ló fi òye Ọlọ́run hàn wá. Ọ̀rọ̀ Ọlọ́run ló fún wa ní ìfihàn Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ wá dọmọ nípa agbára ẹ̀mí mímọ́. Mo fẹ́ ká sọ fún Ọlọ́run lónìí pé bí a ó ti gbọ́ ọ̀rọ̀ rẹ lónìí, jẹ́ kí ọ̀rọ̀ rẹ ó wẹ̀ wá mọ́ lọ́wọ́ ère òrìṣà. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ ó gbà wá lọ́wọ́ ọ̀tá, lọ́wọ́ ìgbèkùn ọ̀tá. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ ó tún wa ṣe, kó tún àyànmọ́ wa ṣe. Ẹ jẹ́ ká gbàdúrà yẹn ní ọ̀nà tó lágbára. Ẹ ká gbà sí Ọlọ́run lórúkọ Jésù Kristi. Ọlọ́run a gbàdúrà lónìí pé bí a ó ti gbọ́ ọ̀rọ̀ rẹ tó rán sí wa lónìí lórí pẹpẹ yìí, jẹ́ kí ọ̀rọ̀ rẹ ó tún wa ṣe. Jẹ́ kí ó wẹ̀ wá mọ́. Jẹ́ kí ó gbà wá lọ́wọ́ ère òrìṣà. Jẹ́ kí ó gbà wá lọ́wọ́ òkùnkùn. Jẹ́ kí ó gbà wá lọ́wọ́ ọ̀tá. Jẹ́ kí ó gbà wá lọ́wọ́ ìgbèkùn. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ ó sọ á di odindi lórúkọ Jésù. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ ó mú wa lára dá. Ìwé mọ́ sọ pé ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wa lára dá. Ó gbà wá lọ́wọ́ òṣì wọn gbogbo. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ ó gbà wá lọ́wọ́ òṣì. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ ó gbà wá lọ́wọ́ àìní, ọ̀dá. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ gbà lọ́wọ́ gbogbo ohun tí ò sí nípa ti Ọlọ́run nínú ayé wa. Bàbá, jẹ́ kí ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù kó kún inú wa. Bí a ti ń fi ìrẹ̀lẹ̀ ọkàn tí a ṣí ọkàn wa payá láti gbọ́ ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù Kristi, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó yí ayé wa padà.
ní orúkọ Jésù Kristi Olúwa wa pẹ̀lú àmì mẹ́ta ká fi òǹtẹ̀ sí àdúrà tá a ṣe gbàtọ́ yẹn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Lónìí láì dá wa ní agara kankan, a máa bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ lórí ohun tó dálé ìmọ̀ ẹ̀mí yàtọ̀. Àkọlé ọ̀rọ̀ Ọlọ́run tí a máa bára wa sọ lónìí ni a pè ní gbígba oúnjẹ líle dípò wàrà láti kọ́ ìmọ̀ ẹ̀mí yàtọ̀. Mo máa sọ lẹ́ẹ̀kan sí, gbígba oúnjẹ líle dípò wàrà láti kọ́ ìmọ̀ ẹ̀mí yàtọ̀. Bí èèyàn bá bímọ tó bá bẹ̀rẹ̀ sí ń tọ́ ọmọ rẹ̀, á bẹ̀rẹ̀ ní àti wàrà. Inú wàrà ló máa bẹ̀rẹ̀ sí ń fún ọmọ yẹn, á ń fún lọ́mú. Kí ló wà nínú ọmú? Wàrà. Nígbà tó bá yá bọ́mọ yẹn ti ń dàgbà sí, á di pé wàrà ò lè yó mọ́, wàrà ò lè tó, torí gbogbo ara rẹ̀, gbogbo ìdàgbàsókè rẹ̀ yóò nílò ohun tó le, yóò nílò oúnjẹ líle. Nígbà tó bá rí pé ó ti tó láti jẹ oúnjẹ líle, á máa fi oúnjẹ líle díẹ̀díẹ̀, á máa fi tọ́, á máa fi fún, á máa fi tọ́, títí á fi dé oríta tó jẹ́ wípé kò ní nílò wàrà mọ́, yóò máa jẹ oúnjẹ líle bí àwọn tó kù rẹ̀. Nínú ohun tí ẹ̀mí, ohun tí a ń pè ní oúnjẹ líle ń bẹ. Nínú ọ̀rọ̀ Ọlọ́run, ohun tí a ń pè ní oúnjẹ líle ń bẹ. Oúnjẹ líle jẹ́ àwọn òtítọ́ tí ó farasin fún ọ̀pọ̀ ènìyàn. Àwọn òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí a gbọ́dọ̀ mọ̀, tí a sì gbọ́dọ̀ múlò. Èyí tí a sọ wá di ẹni ẹ̀mí tó yanjú, tí a sọ wá di ẹni ìràpadà tó yanjú, tí a sọ wá di ọmọ Ọlọ́run tó yanjú, tó ń tẹ̀lé ọmọ Ọlọ́run ní ọ̀nà tí ó wu Ọlọ́run, ní ọ̀nà tó ṣe kíni, tí ó mu Ọlọ́run. Ìdánilẹ́kọ̀ọ́ yìí yóò dálé ìmọ̀ ẹ̀mí yàtọ̀. Gbogbo onígbàgbọ́ ọmọ Ọlọ́run nítòótọ́, ìwọ tá a rà padà nítòótọ́, tó ti fayé rẹ̀ fún Jésù nítòótọ́, ìwọ tí a bí nípa ti ẹ̀mí nítòótọ́ ló gbọ́dọ̀ mọ ẹ̀mí yàtọ̀. O gbọ́dọ̀ ní agbára àti orí ọ̀fẹ́ láti mọ ẹ̀mí yàtọ̀ nínú ayé yìí tí o bá fẹ́ jẹ́ ọmọ Ọlọ́run nítòótọ́. Ẹ ká bẹ̀rẹ̀ Bíbélì wa ní kíkà láti orí Kọ́ríńtì kínní orí 2 ẹsẹ̀ 12 lọ sísàlẹ̀ yẹn la máa ti bẹ̀rẹ̀ kíkà ọ̀rọ̀ Ọlọ́run lónìí. À ń sọ nípa gbígba oúnjẹ líle dípò wàrà láti kọ́ ìmọ̀ ẹ̀mí yàtọ̀. Kíkọ́ ni ohun tí a gbọ́dọ̀ kọ́ ni kíkọ́ ni mímọ̀. Bó o bá kọ́ ò ní mọ̀. Ohun tó máa kọ́ o máa farabalẹ̀ kọ́ ni. Láàárín àwọn ọ̀sẹ̀ tí ó ń bọ̀ yìí bẹ̀rẹ̀ látòní, ohun tá a fẹ́ kọ́ nìyẹn nípa oore ọ̀fẹ́ Ọlọ́run àti ìmísí Olódùmarè. Ẹ ká wo Kọ́ríńtì kínní orí 2 ẹsẹ̀ 12 wá sí ìsàlẹ̀ yẹn ká gbọ́ ohun tí ó sọ. Ṣùgbọ́n àwa ti gbà kì í ṣe ẹ̀mí ti ayé, bí kò ṣe ẹ̀mí tí ń ṣe ti Ọlọ́run, kí àwa kí ó lè mọ ohun tí a fi fún wa ní ọ̀fẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ẹ̀mí tá a gbà kì í ṣe ẹ̀mí ayé o, torí ẹ̀mí ayé ń bẹ. Ọ̀pọ̀ ló ń bẹ nínú ìjọ lónìí tá à ń dá nípa ẹ̀mí ayé. Gbogbo nǹkan tó ń bẹ láyé náà fẹ́ máa ṣe nínú ìjọ, nínú ìjọba Ọlọ́run. Ẹ̀mí ayé ń bẹ lára wọn, àmọ́ ọmọ Ọlọ́run tòótọ́, ẹni ìràpadà, ẹni tó ní ìmísí Olódùmarè nínú, ó gbọ́dọ̀ mọ̀ wípé ẹ̀mí Ọlọ́run yàtọ̀ sí ẹ̀mí ayé. Ẹ̀mí Ọlọ́run ló sì máa mú ká mọ ohun gbogbo tá a ti fi fún wa ní ọ̀fẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ó ní òun náà tí àwa sì ń sọ kì í ṣe nínú ọ̀rọ̀ tí ọgbọ́n ènìyàn ń kọ́ ni, ṣùgbọ́n èyí tí ẹ̀mí mímọ́ ń fi kọ́ ni, èyí tí à ń fi ohun ẹ̀mí wé ohun ẹ̀mí. Ọ̀pọ̀ ènìyàn ni ò mọ̀ wípé ohun ẹ̀mí la gbọ́dọ̀ fi ṣe kíni, la gbọ́dọ̀ fi wé ohun ẹ̀mí. A lè máa fi ohun ti ara wé ohun ẹ̀mí. Irọ́, ohun tara ò ṣe é fi wé ohun ẹ̀mí, wọ́n yàtọ̀ síra wọn. Wọ́n yàtọ̀ gédégbé sí kíni, síra wọn. A gbọ́dọ̀ fi ohun ẹ̀mí wé ohun ẹ̀mí. Kí ni ìwé mọ́ sọ sí i? Ó ní ṣùgbọ́n ènìyàn nípa ti ara kò gba ohun ti ẹ̀mí Ọlọ́run wọn ni. Ìwọ tó o bá wà nípa ti ara, ò ní lè gba ohun ti ẹ̀mí o. Lóòótọ́ àti rà ọ́ padà, ó ti di àtúnbí. Ẹ̀mí Ọlọ́run ti ń gbé inú rẹ. O gbọ́dọ̀ mọ̀ wípé ìwọ tó ti di àtúnbí tí a ti rà padà, tó ti jẹ́ ọmọ Ọlọ́run,
o gbọ́dọ̀ tún wá máa gbé ìgbésí ayé rẹ gẹ́gẹ́ bí ohun ẹni ti ara mọ́. O gbọ́dọ̀ máa gbé ìgbésí ayé rẹ gẹ́gẹ́ bí ẹni ti ẹ̀mí. O gbọ́dọ̀ máa rìn ìrìn rẹ, ìbáṣepọ̀ rẹ, ìbálòpọ̀ rẹ, ohun gbogbo tó ń ṣe láyé gẹ́gẹ́ bí ẹni ti ẹ̀mí. O gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí ẹni ti ara mọ́. Bẹ́ẹ̀ ni, nítorí ẹni ti ara kò lè gba ohun ti Ọlọ́run, kò lè gba ohun ti ẹ̀mí Ọlọ́run. Wọ́n ní ẹni tó bá yìí wà nípa ti ara, gbogbo ohun ti Ọlọ́run á jẹ́ àjèjì sí, kò ní lè gbà á. Tó bá jẹ́ ọmọ Ọlọ́run nítòótọ́, o gbọ́dọ̀ mọ̀ wípé ìgbésí ayé rẹ gbọ́dọ̀ wà nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run àti ìdarí ẹ̀mí mímọ́, kì í ṣe nípa ohun ti ara, kò ń ṣe nípa ti Ọlọ́run. O gbọ́dọ̀ mọ bí tí a ṣe ń fi ohun ti ara sí. Ipò àti ìpele tí ohun ti ara gbọ́dọ̀ wà nínú ayé rẹ gbọ́dọ̀ jẹ́ ipò ilẹ̀. Ohun ti ẹ̀mí àti ohun ti Ọlọ́run gbọ́dọ̀ wà ní ipò gíga nínú ayé rẹ. Torí ohun ti Ọlọ́run, nípa ọ̀rọ̀ Ọlọ́run àti ẹ̀mí ló gbọ́dọ̀ tẹ̀lé gẹ́gẹ́ bí ẹni ẹ̀mí. Ó ní nítorí pé wèrè ni wọ́n já sí fún, òun kò sì lè mọ̀ wọ́n, nítorí nípa ti ẹ̀mí ni a fi ń wádìí wọn. Nípa ti ẹ̀mí ni ẹni ẹ̀mí fi ń wádìí ohun gbogbo. Nítorí pé ẹni ti ara ó ka ohun ti ẹ̀mí sí aṣiwèrè, ó kà á sí wèrè. Kò lè mọ̀, ohun tí Bíbélì sọ nìyẹn. Wọ́n tó bá wà nípa ti ara, o ní lè mọ̀ ohun ti ẹ̀mí, kò ní jọ ẹ́ lójú, kò ní ṣe bí esi ẹ. Tí a bá ń tilẹ̀ gbìyànjú àti sọ fún ẹ, á dàbí gbà wípé à ń sọ ohun wèrè fún ọ àbí ohun aṣiwèrè fún ọ, á lòdì sí etí rẹ, torí o ní lè gbà á, torí pé o wà nípa ti ara. Nítorí pé gbogbo ohun ti ẹ̀mí jẹ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run fi yé wa. A sì mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run ló sọ fún wa nípa èrò Ọlọ́run. Ìwé mọ́ sọ fún wa wípé èrò Ọlọ́run ga ju èrò ènìyàn lọ, bí ọ̀run tí a rí ṣe ga ju ayé lọ. Bẹ́ẹ̀ sì ni ìpinnu Ọlọ́run, ètò Ọlọ́run, ọ̀nà Ọlọ́run ó ga ju tènìyàn lọ. Ohun tá à ń bá pàdé nínú ọ̀rọ̀ Ọlọ́run nípasẹ̀ ìbáṣepọ̀ wa pẹ̀lú ẹ̀mí mímọ́, òun ni èrò Ọlọ́run, ìpinnu Ọlọ́run, àbá Ọlọ́run, ètò Ọlọ́run. Ohun tá à ń bá pàdé nìyẹn. Ó sì ga ju tèèyàn lọ. Nítorí náà tó bá ti di àtúnbí lóòótọ́, o gbọ́dọ̀ pàtì ìṣe ti ara, iṣẹ́ ti ara, ìwà ti ara, ohun ti ara, o gbọ́dọ̀ pa wọ́n tì sẹ́gbẹ̀ẹ́ kan. O máa pa wọ́n tì ní o, tó bá fẹ́ jẹ́ ẹni ẹ̀mí nítòótọ́. Ó ní ṣùgbọ́n ẹni tí ó wà nípa ti ẹ̀mí wádìí ohun gbogbo, ṣùgbọ́n kò sí ẹnikẹ́ni tí wádìí rẹ̀. Ẹni tó bá wà nípa ti ẹ̀mí ní orí ọ̀fẹ́ àti wádìí ohun gbogbo, ṣùgbọ́n kò sí ẹni tí ó ṣe kíni tó ń wádìí rẹ̀ o. Kí là ń pè ní ìmọ̀ ẹ̀mí yàtọ̀? Ìmọ̀ ẹ̀mí yàtọ̀, ó jẹ́ agbára láti sọ ìyàtọ̀ tó wà nínú ohun tí Ọlọ́run sọ àti ohun tí kò sọ, nínú ohun tí Ọlọ́run ń ṣe àti èyí tí kò ṣe, nínú ohun tí Ọlọ́run ń lò, ẹni tí Ọlọ́run ń lò àti ẹni tí Ọlọ́run ò lò. Ohun tí ìmọ̀ ẹ̀mí yàtọ̀ já sí nìyẹn. Ìmọ̀ ẹ̀mí yàtọ̀ jẹ́ agbára àtọ̀runwá láti mọ ohun tí Ọlọ́run ń sọ yàtọ̀ sí ohun tí Ọlọ́run ò sọ. Olórin ẹ̀mí kan wà tí mo fẹ́ràn, ó ní pé Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Báyé bá sọ pé èèyàn lè lílárí, báyé bá sọ pé èèyàn lè ṣe rere, báyé bá sọ pé èèyàn lè rọ́nà lọ, ó ní Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Kò sí nínú ìlérí Ọlọ́run, kò sí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ohun tí ò bá ti sí nínú ìlérí Ọlọ́run fún ọ, ohun tí ò bá ti sí nínú ọ̀rọ̀ Ọlọ́run fún ọ, tàbí ìlérí Ọlọ́run fún ọ, tàbí àsọtẹ́lẹ̀ tá a kọ sínú ọ̀rọ̀ Ọlọ́run nípa tirẹ̀, ohun tí ò bá ti sí ń bẹ, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ nìyẹn. Ó gbọ́dọ̀ kọ́, ó gbọ́dọ̀ kọ́, ó gbọ́dọ̀ kọ́ tọkàntọkàn. Orúkọ tá à ń pè nìyẹn. Elijah Akíntúndé Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Nítorí pé lóòótọ́ ni ọ̀pọ̀lọpọ̀ ohun tó wà láàrin nínú ayé tí àwọn ènìyàn ń dìrọ̀ mọ́, tí wọ́n ń gbà, tí ò yẹ kí wọ́n gbà, tó Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Agbára àmútọ̀runwá ni ìmọ̀ ẹ̀mí yàtọ̀ tó máa mú ká mọ ohun tí Ọlọ́run sọ yàtọ̀ sí ohun tí Ọlọ́run ò sọ. Ló máa mú ká mọ ohun tí Ọlọ́run ń ṣe yàtọ̀ sí ohun tí Ọlọ́run ò ṣe. Tó máa mú ká mọ ẹni tí Ọlọ́run lò, ẹni tí Ọlọ́run rán sí wa, tó ń lò fún wa, àtẹni tí wọ́n pé kì í ṣe Ọlọ́run ló lò wọ́n o, kò ń ṣe Ọlọ́run ló rán wọn o. Ó lè Jésù ló rán wọn àbí wọ́n ránra wọn. Agbára àmútọ̀runwá tó máa fi mọ ìyàtọ̀ láàrin àwọn nǹkan wọ̀nyí, òun là ń pè ní ìmọ̀ ẹ̀mí yàtọ̀.
ìmọ̀ ẹ̀mí yàtọ̀ tún jẹ́ gbígbóná ọkàn gidigidi fún rere. Nígbà tí a bá gbọ́ ohùn Olúwa nípasẹ̀ ẹ̀mí mímọ́, gbígbóná ọkàn tó bá gbọ́ ohùn Olúwa, ọkàn rẹ̀ á ṣe kíni, á wárìrì, á gbóná fún rere. Torí o mọ̀ wípé ohùn Olúwa rẹ ló ń gbọ́ nípasẹ̀ agbára ẹ̀mí mímọ́. Mo fẹ́ ká ka ìwé Lúùkù orí 24 yẹn, káka ẹsẹ̀ 52 32. Lúùkù 24 ẹsẹ̀ 32 yẹn, mo fẹ́ ká kà á. Ókè, kí n kà láti 31. Kí n kà láti 31 kó lè yé wa. Lúùkù, ìrere ti Lúùkù la fẹ́ kà yẹn o. Orí 24 láti ẹsẹ̀ 31 yẹn. Ó ní ojú wọn sì là, wọ́n sì mọ́, ó sì nù mọ́ wọn lójú. Ó pòórá ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Jésù pòórá mọ́ wọn lójú. Ó ní wọ́n sì bá ara wọn sọ pé ọkàn wa kò wá gbiná nínú wa. Àbí dágàdàgàdà, ọkàn wa kò wá gbiná nínú wa nígbà tí ó ń bá wa sọ̀rọ̀ ní ọ̀nà àti nígbà tí ó ń túmọ̀ ìwé mímọ́ fún wa. Kò sí ohun tí Ọlọ́run lè máa bá wa sọ lónìí tàbí lọ́la tí ò ní ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé mímọ́. Torí ohun tí ó bá ń bá wa sọ, tó bá ń darí wa láti ṣe nípasẹ̀ agbára ẹ̀mí mímọ́, a máa rí wípé kò lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé mímọ́. A máa rí wípé ó ń bẹ, ó ní ìtọ́kasí, àfarawé tàbí àpẹẹrẹ nínú ìwé mímọ́, nínú ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tí àgùntàn bá gbọ́ ohùn olùṣọ́ àgùntàn rẹ̀, ó yẹ kí ọkàn rẹ̀ kí ó gbiná fún rere, kí ó gbóná kó sì gbiná fún rere, wípé ohùn olùṣọ́ àgùntàn mi nìyẹn, ohùn ìdarí mi nìyẹn. Ohun tí a rí nínú ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Ó ní Jésù sọ pé èmi mọ àwọn àgùntàn mi, àwọn àgùntàn mi sì mọ̀ mí. Àwọn àgùntàn mi ń gbọ́ ohùn mi, ohùn àjèjì wọn ò ní gbọ́. Ìwọ náà gẹ́gẹ́ bí àgùntàn Jésù, o gbọ́dọ̀ dá ohùn ẹlẹ́dàá rẹ mọ̀, o gbọ́dọ̀ dá ohùn Olúwa rẹ mọ̀, o gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń wárìrì nígbà tí o bá gbọ́ ohùn Olúwa, o gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń kíni, tó ń tẹríba, tí ọkàn rẹ̀ yóò gbóná, yóò sì gbiná fún rere nígbà tí o bá gbọ́ ohùn Olúwa rẹ, ohùn olùṣọ́ àgùntàn rẹ. Kó o bá gbọ́ ohùn Olúwa rẹ nípasẹ̀ ẹ̀mí mímọ́ àti ìtumọ̀ ìwé mímọ́, ọ̀rọ̀ Ọlọ́run sí ẹ. Nítorí náà ìmọ̀ ẹ̀mí yàtọ̀ jẹ́ agbára gbígbóná ọkàn tó máa ní. Tó bá nímọ̀ ẹ̀mí yàtọ̀ lóòótọ́, ó máa ní lọ́kàn wípé ó bá gbọ́ báyìí ni Olúwa wí, àbí ó gbóhùn Olúwa sí ẹ. Ọkàn rẹ gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ wárìrì pé ohùn ẹlẹ́dàá mi rèé, ohùn Olúwa mi rèé, ohùn olùṣọ́ àgùntàn mi rèé. Tó bá ka ìwé mímọ́ tó ní ìmọ̀ ẹ̀mí yàtọ̀, ó gbọ́dọ̀ rí i pé ẹ̀mí mímọ́ gbọ́dọ̀ lè ṣí ọ lójú, kó ṣí ọ níyè, kí o gbọ́ ohùn Olúwa, kí ọkàn rẹ kó sì gbiná, kí ó gbóná fún rere pé èmi l'Olúwa ń bá sọ̀rọ̀ níbí, èmi ni ọ̀rọ̀ yìí ń bá wí, èmi ló kàn nínú ọ̀rọ̀ yìí. Ohun tí a ń pè ní ẹ̀bùn ìmọ̀ ẹ̀mí yàtọ̀ nìyẹn. Ohun tí a ń pè lórí ọ̀fẹ́ ìmọ̀ ẹ̀mí yàtọ̀ nìyẹn. Ìpele méjì ló wà fún ìmọ̀ ẹ̀mí yàtọ̀. Ìpele ẹ̀bùn wà àti ìpele ìdàgbàsókè wà. Lórí ọ̀rọ̀ àkókò yìí, ìmọ̀ ẹ̀mí yàtọ̀. Ìmọ̀ ẹ̀mí yàtọ̀ wà gẹ́gẹ́ bí ẹ̀bùn ẹ̀mí. Èèyàn ń ṣiṣẹ́ fẹ́ bùn, bá a bá fún ẹlẹ́bùn, a fún ọ ní òṣìṣẹ́ fún ẹ̀bùn ni. Èèyàn lè ní agbára ìmọ̀ ẹ̀mí yàtọ̀ yìí gẹ́gẹ́ bí ẹ̀bùn ẹ̀mí mímọ́ tí ẹ̀mọ́ fi fún wa. Ẹ̀mí mímọ́ ló sì ń pín ẹ̀bùn rẹ̀ bó ṣe wù ú. Èèyàn lè gbàdúrà kó fẹ́ràn ẹ̀bùn kan, ṣùgbọ́n ẹ̀mọ́ ló ń pín ẹ̀bùn fún olúkálukú ọmọ Ọlọ́run bó bá ṣe wù ú. Nítorí náà àwọn tó máa ń dánnu, tó ń pọ́nnu nítorí ẹ̀bùn ẹ̀mí, wọ́n jọ pè nínú ohun ti ẹ̀mí, wọ́n jọ pè gidigidi. Torí kò sí ohunkóhun tó yẹ kéèyàn máa dánnu pọ́nnu fún tó bá jẹ́ nípa ti Ọlọ́run. Ẹni tó bá wà ní ìrẹ̀lẹ̀ níwájú Olúwa, kò sí ohunkóhun tó lè pọ́nnu tàbí dánnu fún. Ìwà ọ̀pẹ nìyẹn, ìwà aṣiwèrè nìyẹn. Mo fẹ́ kó mọ̀ wípé ìmọ̀ ẹ̀mí yàtọ̀ yìí, agbára ìmọ̀ ẹ̀mí yàtọ̀ yìí, ó lè wá gẹ́gẹ́ bí ẹ̀bùn ẹ̀mí. Ìpele àkọ́kọ́ nìyẹn tó wà ní Kọ́ríńtì kínní orí 12 ẹsẹ̀ 10.
Kọ́ríńtì kìíní orí 12 ẹsẹ̀ 10. Ó lè wá gẹ́gẹ́ bí ẹ̀bùn ẹ̀mí, ó sì lè wá gẹ́gẹ́ bí àǹfààní ìdàgbàsókè nínú ẹ̀mí. Ohun tí mo fẹ́ tẹnumọ́, iṣu àtẹnumọ́rọ̀ kì í jóná o. Ohun tí mo fẹ́ tẹnumọ́ nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí fún àwọn ọ̀sẹ̀ tí ó máa tẹ̀lé ọ̀sẹ̀ yìí ni wípé a gbọ́dọ̀ ní àǹfààní àti orí ọ̀fẹ́ yìí láti ní agbára ìmọ̀ ẹ̀mí yàtọ̀ yìí nípa ìdàgbàsókè wa nínú ẹ̀mí. Ohun tí mo fẹ́ tẹnumọ́ nìyẹn. O lè jókòó ti ẹ̀bùn, torí àkóso ẹ̀bùn wà lọ́wọ́ ẹ̀mí mímọ́. Àkóso ẹ̀bùn ẹ̀mí wà lọ́wọ́ ẹ̀mí mímọ́ o. O lè jókòó ti ẹ̀bùn, irọ́. O ṣiṣẹ́ fún ẹ̀bùn lẹ̀bùn jẹ́. O gbọ́dọ̀ gbà wípé bí gbogbo wa ti jẹ́ ọmọ Ọlọ́run, ìmọ̀ ẹ̀mí yàtọ̀ ó pọn dandan fún wa, ó ṣe kókó fún gbogbo ènìyàn. O gbọ́dọ̀ fàyè gba ìdàgbàsókè nínú ẹ̀mí kí wọn náà lè ní agbára ìmọ̀ ẹ̀mí yàtọ̀ láti lò nínú ayé. Ẹ̀yà ká Kọ́ríńtì kìíní orí 12 ẹsẹ̀ 10 yìí, ká ka ohun tó sọ. Ó ní àti fún ẹlòmíràn iṣẹ́ ìyanu ṣíṣe, àti fún ẹlòmíràn ìsọtẹ́lẹ̀. Ó ń sọ nípa ẹ̀bùn ẹ̀mí níbí. Àti fún ẹlòmíràn ìmọ̀ ẹ̀mí yàtọ̀, àti fún ẹlòmíràn onírúurú èdè, àti fún ẹlòmíràn ìtumọ̀ èdè. Kò ń ṣe dandan kó jẹ́ pé ẹni tó ní onírúurú èdè máa ní ìtumọ̀ èdè. Tó bá ní, Olúwa ṣeun. Bí ò bá ní papọ̀, Olúwa ṣeun. Ṣùgbọ́n ìpele ẹ̀bùn kan wà tí a ń pè ní ẹ̀bùn ìmọ̀ ẹ̀mí yàtọ̀, tó máa mú kó mọ̀ ẹ̀mí yàtọ̀, tó máa mú kó lè sọ wípé dáadáa leléyìí, eléyìí ò dáa, tó máa mú kó lè sọ pé ibi tọ́lọ́run wà rèé, ibi tọ́lọ́run ò sí rèé, tó máa mú kó lè sọ pé eléyìí lọ́lọ́run sọ, Ọlọ́run ò sọ báyìí, tó máa mú kó lè sọ pé ohun tọ́lọ́run ṣe leléyìí, ohun tọ́lọ́run ò ṣe leléyìí, tó máa mú kó lè sọ pé ẹni tọ́lọ́run rán leléyìí, ẹni tọ́lọ́run rán leléyìí. Nǹkan tá à ń pè ní ìmọ̀ ẹ̀mí yàtọ̀ nìyẹn. Ó lè wá gẹ́gẹ́ bí ẹ̀bùn. Ìpele kan nìyẹn. Ìpele kejì ni wípé torí kò ń ṣe gbogbo ènìyàn ló ní ẹ̀bùn ìmọ̀ ẹ̀mí yàtọ̀. Ẹ̀bùn ṣe jókòó lé ọ̀rọ̀ Ọlọ́run ni gbogbo a gbọ́dọ̀ gbé ìgbésí ayé wa lọ́wọ́, tí a gbọ́dọ̀ fi darí ìgbésí ayé wa nípasẹ̀ agbára ẹ̀mí mọ́, kì í ṣe nípa ẹ̀bùn ẹ̀mí. Ohun tí mò ń sọ fún wa nìyẹn. Gbogbo ènìyàn ló gbọ́dọ̀ mọ ìpele ìmọ̀ ẹ̀mí yàtọ̀ nípa ìdàgbàsókè wa nínú ẹ̀mí. Gbogbo ala gbọ́dọ̀ mọ̀ nípa ìdàgbàsókè wa nínú ẹ̀mí. Mo fẹ́ fi yé wa lónìí àwọn àǹfààní àti pàtàkì tó wà nínú ìmọ̀ ẹ̀mí yàtọ̀. Àkọ́kọ́ tí mo máa sọ ni wípé ẹni ẹ̀mí ní tòótọ́ tó bá ní ìmọ̀ ẹ̀mí yàtọ̀ yóò lè wádìí ohun gbogbo, yóò sì lè ṣe ìdájọ́ ohun gbogbo nípa ìmọ̀ ẹ̀mí yàtọ̀. Ẹni ẹ̀mí ní tòótọ́, ara àwọn àǹfààní àti pàtàkì tó wà nínú ìmọ̀ ẹ̀mí yàtọ̀ rèé o. Ẹni ẹ̀mí ní tòótọ́ yóò lè wádìí ohun gbogbo, yóò sì lè ṣe kíni, ṣe ìdájọ́ ohun gbogbo nípa ìmọ̀ ẹ̀mí yàtọ̀ yìí. Ó la kà nínú ìwé Kọ́ríńtì kìíní orí 2 yẹn o, wípé ẹni ẹ̀mí ló ń ṣe ìwádìí ohun gbogbo. Kò sọ wípé kó ní ìrírí ohun gbogbo, ó ní kó ṣe ìwádìí ohun gbogbo. Ìyàtọ̀ wà. Kò rán ẹ láti lọ máa ní ìrírí ẹ̀ṣẹ̀ kó bá lè ṣe ìwádìí ẹ̀ṣẹ̀ àti ẹlẹ́ṣẹ̀. Irọ́ o, kò rán ẹ níyẹn o. Ó ní ẹni ẹ̀mí ní tòótọ́ tó bá ní ìmọ̀ ẹ̀mí yàtọ̀ yóò lè ṣèwádìí ohun gbogbo. Ara àwọn àǹfààní ẹ̀ nìyẹn. Á sì lè ṣe ìdájọ́ ohun gbogbo. Kì í ṣe pé kó dá ènìyàn lẹ́bi ló ń sọ. Ohun tó túmọ̀ sí ìdájọ́ ni wípé yóò lè sọ fún wa wípé nínú ìwádìí tí a ṣe, eléyìí ni àrídájú ẹ̀rí tí a rí o. Báyìí kàṣá, báyìí káwòdì, báyìí ló ṣe rí, báyìí kọ́ ló ṣe rí. Yóò lè sọ fún wa. Ohun tó ń sọ nípa ìdájọ́ ohun gbogbo nìyẹn. Ẹni tí ò bá ní ìmọ̀ ẹ̀mí yàtọ̀ ò ní lè ṣe yìí. Ara àwọn pàtàkì àǹfààní tó ń bẹ nínú ìmọ̀ ẹ̀mí yàtọ̀ nìyẹn. Èkejì àǹfààní tó ń bẹ nínú ìmọ̀ ẹ̀mí yàtọ̀ ni wípé ẹni tí ẹ̀mí tó bá nítòótọ́ tó bá ní ìmọ̀ ẹ̀mí yàtọ̀ yìí, ó ní àǹfààní láti ṣe ìpinnu pípé nínú ohun gbogbo nípa ìmọ̀ ẹ̀mí yàtọ̀ nínú ayé. Nítorí pé ìpinnu ló gbé àyànmọ́ dání. Mo lè sọ pé ìpinnu làyànmọ́. Gbogbo ohun tá à ń ṣe lójoojúmọ́ à ń ṣe nípa ìpinnu ni. Ẹni tó bá wá ń ṣe ìpinnu lójoojúmọ́ tí ìpinnu yẹn ò jẹ́ ìpinnu pípé, tí ìpinnu yẹn ò já sí bí àṣeyọrí, tí ìpinnu yẹn ò já sí ohun tí Ọlọ́run fi òǹtẹ̀ lù,
Ọlọ́run má jẹ́ á ṣe lásán o, á jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ ń ṣe lásán ni. Ìmọ̀ ẹ̀mí yàtọ̀ fún wa lórí ọ̀fẹ́ gẹ́gẹ́ bí ẹni ẹ̀mí ní tòótọ́ láti lè ṣe ìpinnu pípé nínú ayé yìí, nítorí pé ìpinnu ló gbé àyànmọ́ dání, kò ń ṣe àsọtẹ́lẹ̀. Ìpinnu ló gbé àyànmọ́ dání, kò ń ṣe ìlérí. Èèyàn lè ní ìlérí nínú ọ̀rọ̀ Ọlọ́run kí ó sì gbé ìgbé ayé bí ẹni pé kò rí ìlérí yẹn rí. Èèyàn lè ní àsọtẹ́lẹ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run kí ayé rẹ̀ má ní kan ṣe pẹ̀lú àsọtẹ́lẹ̀ tó ń bẹ lórí ayé rẹ̀, nítorí agbára ìpinnu kò sí ìpinnu tí à ń ṣe tí ò ní ipa tó ń já sí. Àwọn ìpinnu kan máa já sí ìyè, àwọn ìpinnu kan máa já sí ikú. Bẹ́ẹ̀ ni àwọn ìpinnu kan máa já sí àṣeyọrí, àwọn ìpinnu kan máa já sí àṣedànù. Agbára ìmọ̀ ẹ̀mí yàtọ̀ ló múni ṣe ìpinnu pípé nínú ohun gbogbo nínú ayé yìí. Ara àwọn pàtàkì àǹfààní tó ń bẹ nínú rẹ̀ nìyẹn. Ìkẹta tí máa tún sọ ni wípé ẹni ẹ̀mí ní tòótọ́ ṣe ohun tí ó wu Ọlọ́run ní gbogbo ìgbà nípa ìmọ̀ ẹ̀mí yàtọ̀. Ẹni tó bá fàyè gba ìmọ̀ ẹ̀mí yàtọ̀ nínú ayé rẹ̀, pàápàá nínú ìbárìnpọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni ẹ̀mí, yóò ní orí ọ̀fẹ́ àti máa wu Ọlọ́run. Kì í ṣe gbogbo nǹkan lọ́lọ́run fòǹtẹ̀lù, kì í ṣe gbogbo nǹkan ló wu Ọlọ́run, kì í ṣe gbogbo nǹkan nínú Ọlọ́run dùn sí. Ẹ rántí àwọn ọmọ Árónì tó lọ rú ẹbọ iná àjèjì níwájú Olúwa tí áńgẹ́lì Olúwa sì parun lójijì nítorí pé wọ́n mú inú Ọlọ́run bínú pẹ̀lú ohun tí wọ́n ṣe tí Ọlọ́run ṣe kíni, tí Ọlọ́run pàṣẹ rẹ̀. Èèyàn lè ṣe ohun tó bá wù, àmọ́ tó bá ṣe ohun tọ́lọ́run pàṣẹ, tó bá ṣe ohun tọ́lọ́run darí rẹ̀ láti ṣe, inú Ọlọ́run ní dùn sí ọ. Ẹ wò yàtọ̀ ẹbọ rírú Káínì àti Ábẹ́lì nínú ìwé mímọ́. Ọlọ́run tẹ́wọ́ gba ẹbọ kan, ó kẹ̀yìn sí ẹbọ kan, nítorí pé kíni, kì í ṣe gbogbo ohun tá à ń ṣe lọ́lọ́run tẹ́wọ́ gbà. Ọlọ́run ga ju ènìyàn lọ. Kì í ṣe pé ó ń bẹ̀ wá láti ṣe ohunkóhun fún un, kì í tiẹ̀ ṣe pé ó ń bẹ̀ wá láti jọ́sìn sí. Àmọ́ bàbá ti dá a mọ̀, bàbá ti bá a pàdé, tá a ti gbà á lẹ́lẹ́dàá wa lọ́lọ́run wa ní bàbá wa. A gbọ́dọ̀ mọ̀ pé kì í ṣe gbogbo ohun tá a bá ṣe ni yóò tẹ́wọ́ gbà. Ó lè jẹ́ pé tá a bá yin Ọlọ́run, a bá ń jọ́sìn sí, a bá ń kọrin ìyìn àborin ọpẹ́ sí Ọlọ́run, a gbọ́dọ̀ mọ̀ wípé kì í ṣe pé à ń múra wa lára yá, kì à ń dára wa lára yá. Irọ́, ìdárayá ẹni yàtọ̀ sí ìjọ́sìn sí Ọlọ́run. A gbọ́dọ̀ mọ̀ yàtọ̀, pàápàá àwa tá a fẹ́ràn àti máa gbé àwọn olórí ẹ̀mí wa lọ́pọ̀lọpọ̀ ìgbà. Wípé tá a bá là ń yin Ọlọ́run, ẹ jẹ́ kí gbogbo ọkàn wa àti ojú wa àti gbogbo ohun tá à ń ṣe kó ní Ọlọ́run lọ́kàn, kó ní Ọlọ́run níwájú o. Dáfídì sọ pé èmi ti gbé Olúwa ka iwájú mi ní ìgbà gbogbo, nítorí ó wà ní ọwọ́ ọ̀tún mi, a kì yóò ṣí mi nípò. Ìwọ tí o bá gbé Olúwa ka iwájú rẹ nígbà gbogbo, ó máa pàdánù ohun tó Olúwa ní fún ọ. Pàápàá jù bẹ́ẹ̀ lọ ni wípé o lè mú Ọlọ́run bínú láìmọ̀. Ọlọ́run ń jẹ́ ká mú Ọlọ́run bínú láìmọ̀ o. Ìbínú Ọlọ́run léwu o. Ojú rere Ọlọ́run lè wà títí ayé. Ìbínú Ọlọ́run kò gbọdọ̀ kọjá ìṣẹ́jú kan, torí pé ó jẹ́ ohun tó léwu tó lágbára gan. Nítorí náà kì í ṣe gbogbo ohun tá à ń ṣe ló wu Ọlọ́run, kì í ṣe gbogbo Ọlọ́run tẹ́wọ́ gbà, kì í ṣe gbogbo Ọlọ́run fi òǹtẹ̀ lù. Ìmọ̀ ẹ̀mí yàtọ̀ lá fún wa lórí ọ̀fẹ́ láti mọ̀ wípé èyí tá a fẹ́ ṣe Ọlọ́run fi òǹtẹ̀ sí. Èyí tá a fẹ́ ṣe nítorí pé Ọlọ́run darí wa láti ṣe ni. Èyí tá a fẹ́ ṣe nítorí pé ó jẹ́ àṣẹ láti ẹnu rẹ̀ ni, nípa ìdarí ẹ̀mí mọ́. O kò lè jí kó máa ṣe ohun tó wù ẹ́ nítorí pé o jẹ́ ọmọ Ọlọ́run, àbójẹ́ ní ẹ̀mí, àbólẹ́bùn ẹ̀mí, kó wá rò wípé gbogbo ohun tó ń ṣe lọ́lọ́run nífẹ̀ẹ́ sí. Irọ́, ìmọ̀ ẹ̀mí yàtọ̀ ló máa jẹ́ ká mọ̀ èyí. À ń sọ nípa oúnjẹ líle dípò wàrà. Láti kọ́ ìmọ̀ ẹ̀mí yàtọ̀, òun là ń sọ nípa rẹ̀ lónìí. Mo sì ń fi òní ṣe ìfáàrà fún wa, torí pé àwọn ọ̀sẹ̀ tó ń bẹ níwájú a máa wá bọ́ sínú àwọn ohun tí a gbọ́dọ̀ mọ̀ ẹ̀mí yàtọ̀ nípa wọn nínú ayé yìí tó pọn dandan fún wa. Òní jẹ́ ìfáàrà, mo fi ń balẹ̀ ọkàn wa mọ́ fún oúnjẹ líle tó wà nínú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí tó dálé ọ̀rọ̀ kókó ìmọ̀ ẹ̀mí yàtọ̀. Mo wá fẹ́ sọ fún wa nígbà tá a ti sọ̀rọ̀ nípa pàtàkì àǹfààní tó ń bẹ nínú ìmọ̀ ẹ̀mí yàtọ̀, wípé àkọ́kọ́
ẹni ẹ̀mí tòótọ́ á lè wádìí ohun gbogbo láti ṣe ìdájọ́ ohun gbogbo. Yóò tún ran ẹni ẹ̀mí lọ́wọ́ láti lè ṣe ìpinnu pípé nínú ohun gbogbo nínú ayé yìí. Yóò tún ran ẹni ẹ̀mí lọ́wọ́ láti lè wo Ọlọ́run ní gbogbo ìgbà, ní gbogbo ọ̀nà, torí wàá mọ tọ́lọ́run nífẹ̀ẹ́ sí, wàá sì mọ ohun tọ́lọ́run nífẹ̀ẹ́ sí. Bẹ́ẹ̀ ni mo fẹ́ wá sọ nípa ọ̀nà àti dàgbà nínú ìmọ̀ ẹ̀mí yàtọ̀. Bẹ́ẹ̀ ni mo máa fẹ́ ká ka ìwé Hébérù. Eré náà la máa kà títí a máa fi gbàdúrà. Ká ka ìwé Hébérù orí 5 láti ẹsẹ̀ 11 yẹn wálẹ̀. Ó ní ti ẹni tí àwa ní ohun púpọ̀ láti sọ tí ó sì ṣòro láti túmọ̀. Ọ̀tọ̀ ní ká sọ, ọ̀tọ̀ ní ká túmọ̀ rẹ̀. Torí àwọn tá à ń sọ fún wọn ní ìmọ̀ ẹ̀mí yàtọ̀. Wọ́n ń gbọ́ lóòótọ́ ṣùgbọ́n wọn ò lè gbà á. Wọ́n ń gbọ́ lóòótọ́ wọn ò mọ ìtumọ̀ rẹ̀. Wọ́n ń gbọ́ lóòótọ́ bí ìgbà pé à ń sọ sí asán ni, torí wọn ò lè mú lò. Kí nìdí? Nítorí pé ẹ yigbì ní gbígbọ́. Ẹni tó bá ti yigbì ní gbígbọ́, ó jẹ́ ẹni tí ò ní ìmọ̀ ẹ̀mí yàtọ̀. Ó jẹ́ ẹni tó sọra rẹ̀ di ọmọdé pátápátá tí ò fẹ́ dàgbà nínú ẹ̀mí. Ẹgbọ́n ohun tí ìwé mọ́ ẹ sọ. Ó ní ti ẹni tí àwa ní ohun púpọ̀ láti sọ tí ó sì ṣòro láti túmọ̀, nítorí pé ẹ yigbì ní gbígbọ́. Nítorí nígbà tí àkókò tó tí ó yẹ kí ẹ jẹ́ olùkọ́, ẹ tún wá ní ẹni tí ẹnìkan yóò máa kọ́ ní ẹ tún wà ní ẹni tí ẹnìkan yóò máa kọ́ ní ìbẹ̀rẹ̀ ìpìlẹ̀ àwọn ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ sì di irú àwọn tí kò lè ṣe àìní wàrà, tí wọn kò sì fẹ́ oúnjẹ líle. Nítorí olúkúlùkù ẹni tí ń mu wàrà jẹ́ aláìlóye ọ̀rọ̀ òdodo. Olúkúlùkù ẹni tí ń mu wàrà ó jẹ́ aláìlóye ọ̀rọ̀ kíni? Ọ̀rọ̀ òdodo. Nítorí ọmọ ọwọ́ ni, ṣùgbọ́n oúnjẹ líle ni fún àwọn tí ó dàgbà, àwọn ẹni nípa ìrírí tí wọ́n ń lo ọgbọ́n wọn láti mọ ìyàtọ̀ láàrin rere àti búburú. Ẹni tí kò bá ní ìmọ̀ ẹ̀mí yàtọ̀ kò ní lè mọ ìyàtọ̀ láàrin rere àti búburú. Yóò fi ire pe ibi, yóò sì fi ibi pe ire, torí kò ní ẹ̀bùn ìmọ̀ ẹ̀mí yàtọ̀. Báwo la ṣe máa dàgbà nínú ìmọ̀ ẹ̀mí yàtọ̀ yìí? Àkọ́kọ́ tí mo máa sọ fún wa ni wípé a gbọ́dọ̀ jẹ́ olóye nínú ọ̀rọ̀ òdodo. Ẹni tó bá máa dàgbà nínú ìmọ̀ ẹ̀mí yàtọ̀ yìí, ó máa jẹ́ ẹni tó fara rẹ̀ lẹ̀ láti lóye ọ̀rọ̀ òdodo. Kò ní jẹ́ ẹni tó ń ṣá ọ̀rọ̀ Ọlọ́run tì. Ẹni tí a gbà láàyè láti fi ọ̀rọ̀ Ọlọ́run kún inú rẹ̀, tí ń ṣàṣàrò ní ọ̀rọ̀ Ọlọ́run lójoojúmọ́, tó ti gbà láàyè wípé gbogbo ohun tó bá ń jáde láti ẹnu rẹ̀ yóò jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run tó ti kó sínú ọkàn rẹ̀. Òun ni ẹni tí ó máa jẹ́ olóye nínú ọ̀rọ̀ òdodo, torí ọ̀rọ̀ Ọlọ́run là ń pè ní ọ̀rọ̀ òdodo. Ìwọ tó bá fẹ́ dàgbà nínú ìmọ̀ ẹ̀mí yàtọ̀ yìí, ó máa jẹ́ olóye nínú ọ̀rọ̀ òdodo. Ó máa súnmọ́ ọ̀rọ̀ Ọlọ́run gan-an. Ọ̀rọ̀ Ọlọ́run máa jọ ẹ́ lójú, ó máa ṣe iyebíye sí ẹ. Ó máa dìrọ̀ mọ́ láti mú lò láti ṣe ohun gbogbo tó ń sọ fún ọ. Tó bá fẹ́ dàgbà nínú ìmọ̀ ẹ̀mí yàtọ̀. Èkejì tí màá sọ fún wa ni pé ó máa jẹ́ ẹni tó ń gbìyànjú láti dàgbà nínú ẹ̀mí. Ó máa jẹ́ ẹni tó ń gbìyànjú láti dàgbà nínú ẹ̀mí. Bẹ́ẹ̀ ni o, ò ní jẹ́ ọmọ ọwọ́. Ẹgbọ́n tó sọ níbí, ẹni tó lo wàrà jẹ́ ọmọ ọwọ́. Ó ní nítorí olúkúlùkù ẹni tí ń mu wàrà jẹ́ aláìlóye ọ̀rọ̀ òdodo, nítorí ọmọ ọwọ́ ni. Ọmọ ọwọ́ yàtọ̀ sí àwọn tó wà lóde, àwọn ẹlẹ́ṣẹ̀ tó ń gbé nípa ti ara. Torí ẹni tó bá jẹ́ ọmọ ọwọ́ ò mọ̀ yàtọ̀ nínú ọwọ́ ọ̀tún àti ọwọ́ òsì rẹ̀. Ó jẹ́ ẹni tí a lè filẹ̀. Ó jẹ́ ẹni tí a lè gbé ojúṣe ńlá lé lọ́wọ́. Ẹni tó bá fara rẹ̀ lẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ọwọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run, nínú ọ̀rọ̀ ẹ̀mí, ohun ẹ̀mí,
ṣùgbọ́n tó bá fẹ́ dàgbà nínú ìmọ̀ ẹ̀mí yàtọ̀, tó bá fẹ́ dàgbà dáadáa nínú ìmọ̀ ẹ̀mí yàtọ̀, ó máa gbìyànjú àti ní ìdàgbàsókè ẹ̀mí. Bẹ́ẹ̀ ni, ó máa fi ipò ọmọ ọwọ́ sílẹ̀, ìwọ náà wá dàgbà, wá gba ọ̀rọ̀ Ọlọ́run láàyè láti ṣiṣẹ́ nínú ẹ, wá gba ẹ̀mí mímọ́ láàyè láti ṣiṣẹ́ nínú ẹ, wá ṣetán àti gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu, sí ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu, tí ẹ̀mí mọ́ lẹ́nu, wá ṣetán àti wu èso ti ẹ̀mí jáde kí gbogbo ènìyàn lè rí i. Bẹ́ẹ̀ ni, ìdàgbàsókè ẹ̀mí nìyẹn. Wá ṣetán àti fi ìwà rẹ jọ ìwà Jésù. Bẹ́ẹ̀ ni, ìdàgbàsókè inú ẹ̀mí nìyẹn. O ò ní máa ṣe kí ni, o ò ní máa gbónu, o ò ní máa jẹ́ ẹni tó ní ọkàn tó yigbì sí àṣẹ tí Ọlọ́run ti là lélẹ̀ nínú ìjọ tàbí nínú ìjọba Ọlọ́run tó ń bẹ láyé yìí lónìí. O ò ní máa jẹ́ ẹni tí ó ń kẹ̀yìn sí àṣẹ Ọlọ́run látẹnu olùṣọ́ àgùntàn. Irọ́, o máa jẹ́ ẹni tí ó dìrọ̀ mọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí ó sì ń gbìyànjú láti dàgbà nínú ẹ̀mí. Ẹ̀kẹta ọ̀nà tí a máa fi dàgbà nínú ìmọ̀ ẹ̀mí yàtọ̀ ni wípé a máa lépa àṣeyọrí nínú lílo ọgbọ́n ẹ̀mí lọ́nà pípé. O máa sọ fún ara rẹ wípé o máa lo ọgbọ́n Ọlọ́run láti fi ṣe ọgbọ́n rẹ, o máa lo ìmọ̀ Ọlọ́run láti fi ṣe ìmọ̀ rẹ, o máa lo òye Ọlọ́run láti fi ṣe òye rẹ. Wá gbìyànjú àti lépa àṣeyọrí nínú lílo ọgbọ́n Ọlọ́run, nínú lílo ọgbọ́n ẹ̀mí lọ́nà pípé lójoojúmọ́ ayé rẹ. Wípé gbogbo ohun tó bá ń ṣe wa máa fi wò wípé ṣé ohun tí ọ̀rọ̀ Ọlọ́run tó làálẹ̀ fún wa láti ṣe leléyìí. Nínú ìpinnu ṣíṣe rẹ, nínú ohun gbogbo tó bá ṣe wa máa wò wípé ṣé ohun tí ẹ̀mí mọ́ fọwọ́ sí ni mò ń ṣe, ṣé ohun tí Ọlọ́run fọwọ́ sí ni mò ń ṣe, ṣé ohun tí ọ̀rọ̀ Ọlọ́run fọwọ́ sí ni mò ń ṣe. Ìwọ tó bá ti ń gbìyànjú àti máa ṣe bẹ́ẹ̀, tó ń lépa àṣeyọrí nínú lílo ọgbọ́n ẹ̀mí ní ọ̀nà tó pé láti ṣe bẹ́ẹ̀, ìwọ ló máa ní orí ọ̀fẹ́ agbára ìmọ̀ ẹ̀mí yàtọ̀ nínú ayé o. Á nira fún ọ̀tá láti tàn ọ́, á nira fún ènìyàn láti tàn ọ́, á nira fún ohunkóhun tó ń tàn ọ̀pọ̀lọpọ̀ nínú ayé yìí láti tàn ẹ́, nítorí pé o ní ìmọ̀ ẹ̀mí yàtọ̀. O lè sọ ìyàtọ̀ nínú òkùnkùn àti ìmọ́lẹ̀, o lè sọ ìyàtọ̀ nínú ohun Olúwa àti ohun ènìyàn. Àwọn kan ohun Olúwa lóhun ènìyàn pàdà, kò rí bẹ́ẹ̀ o. Olúwa lè gba ẹnu ènìyàn sọ̀rọ̀, ṣùgbọ́n ohun Olúwa yàtọ̀, ohun ènìyàn yàtọ̀. Bẹ́ẹ̀ ni ohun èṣù sì yàtọ̀. Ọ̀tọ̀ lóhùn àti débẹ̀ ni. Tá a bá ti débẹ̀ nínú ìdánilẹ́kọ̀ọ́ ìgbogbo ló máa yé ní ọ̀nà tó ṣe dáadáa, ní ọ̀nà tó dánmọ́rán wípé ohun Olúwa ó yàtọ̀ sí ohun ènìyàn, ohun ènìyàn ó sì yàtọ̀ sí ohun ọ̀tá rẹ̀. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ kí èyí kó wà lọ́kàn wa bá a ṣe ń palẹ̀ ọkàn wa mọ́ láti wọnú ìdánilẹ́kọ̀ọ́ yìí dáadáa, wípé ìmọ̀ ẹ̀mí yàtọ̀ yìí ó máa jẹ́ agbára àti orí ọ̀fẹ́ tí ó wà fún wa nígbà tí a bá yọ̀ǹda ara wa láti gba oúnjẹ líle dípò wàrà nípa ọ̀rọ̀ Ọlọ́run, òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí à ń gbọ́ yìí, ká bá lè fi ara wa lẹ̀ láti dàgbà nínú ẹ̀mí, ká gbìyànjú àti lépa Ọlọ́run bó ṣe fẹ́ ká lépa rẹ̀, ká gbìyànjú àti jẹ́ olóye nínú ọ̀rọ̀ òdodo ọ̀rọ̀ Ọlọ́run, ká gbìyànjú láti ṣe àṣeyọrí nínú lílo ọgbọ́n ẹ̀mí Ọlọ́run ní ọ̀nà tó pé, kì í ṣe ní ọ̀nà rúdurùdu o, kì í ṣe ní ọ̀nà láti ṣèkà fún ọmọ ẹlòmíràn, ṣùgbọ́n ní ọ̀nà tó pé láti mú kí inú Ọlọ́run dùn, láti mú kí ìjọba ọ̀run, ìfẹ́ Ọlọ́run ká ṣe láyé bí wọ́n ti ṣe lọ́run. Mo gbàdúrà wípé láti àkókò yìí lọ, orí ọ̀fẹ́ agbára ẹ̀mí yàtọ̀ yìí Ọlọ́run á yọ̀ǹda rẹ̀ fún wa o. Ìwọ náà tó ń gbọ́, mo fẹ́ kó sáré gbàdúrà yìí wípé Ọlọ́run fún mi ní orí ọ̀fẹ́ láti dàgbà nínú ẹ̀mí tó bẹ́ẹ̀ gẹ́, mo máa ní agbára ìmọ̀ ẹ̀mí yàtọ̀ láti la ayé já láì farapa. Fún mi ní orí ọ̀fẹ́. Mo fẹ́ kó gbàdúrà yìí lórúkọ Jésù o, kó gbà dáadáa fún ara rẹ. Bẹ́ẹ̀ ni, gbà dáadáa o. Mo gba orí ọ̀fẹ́ láti dàgbàsókè nínú ẹ̀mí, láti fi ọgbọ́n Ọlọ́run ṣọgbọ́n, ìmọ̀ Ọlọ́run ṣe mọ̀, òye Ọlọ́run ṣe òye, kí n bá lè ní agbára ìmọ̀ ẹ̀mí yàtọ̀ yìí láti la ayé já láì farapa, láti borí ọ̀tá, láti borí èṣù, láti wo Ọlọ́run, láti múnú Ọlọ́run dùn ní gbogbo ọjọ́ ayé mi. Ó yá gbàdúrà yẹn kó jẹ́ kó ká ẹ lára, gbà dáadáa kó sọ láti ẹnu ara rẹ sí Elédùmarè, sí Ọlọ́run rẹ, sí Ẹlẹ́dàá rẹ.
ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ń gbọ́ mi, ó fẹ́ yọ̀ǹda ayé rẹ fún Jésù, ó tiẹ̀ mọ̀ nípa ohunkóhun tá à ń pè ní ìmọ̀ ẹ̀mí yàtọ̀, ó mọ̀ wípé ìpinnu lè já síkú ó sì lè já sí ìyè, ó mọ̀ nípa ohunkóhun tá à ń sọ nípa rẹ̀, ṣùgbọ́n ó tí ó ń gbọ́ ó sì bá ọ lálejò, ọkàn rẹ sì ń gbiná, ó sì ń wò wípé àkókò tó fún ọ láti mọ Jésù, láti gba Jésù sínú ọkàn rẹ. Mo fẹ́ kó gbàdúrà ìrònúpìwàdà yìí, àdúrà ìgbàgbọ́ náà sì ni. Àwọn kan máa pè ní àdúrà ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n èmi fẹ́ràn kí n máa pè ní àdúrà ìrònúpìwàdà, àdúrà ìgbàgbọ́. Mo fẹ́ kó gbà pẹ̀lú mi, kó sọ àwọn ọ̀rọ̀ yìí tẹ̀lé mi wípé ní orúkọ Jésù Kristi Ọlọ́run bàbá mi, mo ti gbọ́ ohùn rẹ lónìí, dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ mi, mo jẹ́wọ́, mo gbà lọ́kàn mi, mo sì jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti olùgbàlà mi, wípé láti òní lọ mo gbàgbọ́ wípé lóòótọ́ ni Jésù Kristi wá sáyé gẹ́gẹ́ bí ènìyàn láti kú fún ẹ̀ṣẹ̀ mi àti ẹ̀ṣẹ̀ gbogbo ènìyàn. Ó sì gòkè rí ọ̀run ní ọjọ́ kẹta, ó jíǹde ní ọjọ́ kẹta, ó jíǹde lọ́jọ́ kẹta, ó sì gòkè rí ọ̀run láti máa jókòó ní ọwọ́ ọ̀tún baba, láti máa ṣìpẹ̀ fún gbogbo ènìyàn. Láti òní lọ ẹ kọ orúkọ mi sínú ìwé ìyè, ẹ sọ mí di àtúnbí, ẹ mú ohun àtijọ́ ẹ mú kọjá lọ. Mo kẹ̀yìn sáyé, mo kẹ̀yìn sẹ́ṣẹ̀, mo sì kẹ̀yìn séṣù. Mo yọ̀ǹda, mo jẹ́wọ́, mo sì juwọ́lẹ̀ fún Ọlọ́run, fún ẹ̀mí mímọ́, fún Jésù Kristi láti ṣàkóso ayé mi láti òní lọ àti títí láéláé. Àmín. Ìwọ tó bá gba àdúrà yẹn tọkàntọkàn, mo kí ọ káàbọ̀ wá sí ìjọba Ọlọ́run. Mo sì gbàdúrà fún ọ tọkàntọkàn wípé láti òní lọ adárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Láti òní lọ ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí o ti di ẹ̀dá titun, ohun titun sì ti bẹ̀rẹ̀ nínú ayé rẹ. Mo gbàdúrà fún ọ pé tá bá rí àìlera tàbí àìsàn kan nínú ayé rẹ, ó fi ayé rẹ sílẹ̀. Láti òní lọ ẹ̀mọ́ yóò tọ́ ọ sọ́nà, bẹ́ẹ̀ ni yóò sì kò yí padà. Gba orí ọ̀fẹ́ titun láti gbé ìgbé ayé aláìlẹ́ṣẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó o kọ sí mi, jẹ́ kí n mọ̀ pé lóòótọ́ lo juwọ́lẹ̀ fọlọ́run, lo ṣe kíni, lo fi ẹnu rẹ jẹ́wọ́ ìgbàlà rẹ nínú Kristi Jésù, ló ti tẹ́wọ́ gba Jésù Kristi láti wọnú ayé rẹ wá láti orí pẹpẹ wa àti iṣẹ́ ìránṣẹ́ wa. Jẹ́ kí n mọ̀, kí n lè darapọ̀ mọ́ àwọn tí yóò tọ́ sọ́nà nínú ìrìnàjò ẹ̀mí rẹ titun tó ti rí. Mo sì gbàládùra pé ìmọ́lẹ̀ tó ti bá pàdé lónìí ò ní sọnù, ìmọ́lẹ̀ yẹn ò ní dòkùnkùn mọ́ ẹ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni gbogbo àwa tá a bá mú ọrẹ wá láti júbà Ọlọ́run, láti fi fún Ọlọ́run kọ́rọ̀ ọjọ́ ìsinmi rẹ̀, ọ̀rọ̀ wòlíì lélẹ́yìí, ìdámẹ́wàá mi rẹ̀, ohunkóhun tí a bá mú wá láti fi júbà Ọlọ́run, ẹ jẹ́ ká filẹ̀ lákòókò yìí. Onídídùn Ọlọ́run fẹ́ o, kì í ṣe àfipáṣe. Tó bá ti wọ́ látọkàn rẹ, filẹ̀ láti fi mú kí iṣẹ́ ìránṣẹ́ ó tẹ̀síwájú náà ni, láti fi bu ọlá fún Ọlọ́run, láti fi wọ Ọlọ́run. Mo gbàdúrà láti òní lọ owó á pọ́n wa lé, ọrọ̀ á pọ́n wa lé, àṣeyọrí á pọ́n wa lé o. Bẹ́ẹ̀ ni kò ní nira fún wa, oru ò ní mú wa ní gbogbo ọ̀nà lórúkọ Jésù. Ọlọ́run á máa kẹ́ wa, bẹ́ẹ̀ ni Ọlọ́run á máa kẹ́ wa o. Ǹjẹ́ gbogbo ẹni tó ń bẹ lábẹ́ ohùn mi lónìí, mo súre fún wa wípé ọ̀sẹ̀ yá fọ rere fún wa o. Gbogbo ohun tá à ń fẹ́ látọ̀dọ̀ Ọlọ́run lórúkọ Jésù, Ọlọ́run á yọ̀ǹda rẹ̀ fún wa. Agbára àti orí ọ̀fẹ́ ẹ̀mọ̀ mi yàtọ̀, tá a máa fi bọ́ lọ́wọ́ páńpẹ́ ọ̀tá, tá a máa fi borí ọ̀tá, tá a máa fi lo ìrìn àjò wa láyé láì farapa, Ọlọ́run á fi fún wa o. Bẹ́ẹ̀ ni yóò sì kò yí padà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A máa pàdé ara wa lọ́sẹ̀ mẹ́jọ àti àwọn ọ̀sẹ̀ tó tẹ̀lé. A máa wá sọ nípa àwọn ọ̀nà tó jẹ́ dandan fún wa láti lè lo agbára ìmọ̀ ẹ̀mí yàtọ̀ yìí. A máa sọ nípa rẹ̀, ṣùgbọ́n kó tó ọ̀sẹ̀ mẹ́jọ, ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́ lónìí. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ kí ó sọ̀kalẹ̀, kí ó máa bá wa gbé láti sìn lọ àti láéláé. Àmín. Àmín. Ẹ má ṣe gbàgbé o, oúnjẹ líle dípò wàrà láti kọ́ ìmọ̀ ẹ̀mí yàtọ̀. Òun ni kókó tá à ń sọ nípa rẹ̀ yìí o. Ìmọ̀ ẹ̀mí yàtọ̀ ó ṣe kókó fún gbogbo onígbàgbọ́, gbogbo ẹni tí a bí tó di àtúnbí nínú Kristi Jésù. Bẹ́ẹ̀ ni láti lo ayé yìí já láì labàwọ́n, bẹ́ẹ̀ ni láì farapa. Ọlọ́run á fún wa lórí ọ̀fẹ́ yìí dáadáa lórúkọ Jésù Olúwa wa. A máa pàdé ara wa lọ́sẹ̀ tó ń bọ̀ lórí pẹpẹ kan náà bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ. Títí ìgbà náà, ire o.